IwoNi, IwoNi o, IwoNi. IwoNi sẹ́, IwoNi o, IwoNi. Ògbọ́mọ níjà sọmọdàjẹ́, jagunlabi tó mọ̀ ọjà tí kì í sá. Ọba tó fún wa lómi nígbà tó ń gbẹ́ngbẹ́ wá. Ọba tó ti yókó tó dìpa fún lóúnjẹ jẹ. Ọba tó sòdìdí ọba dẹni tó ń bẹ́ràn kó jẹun tí ò sẹ́ni tó lè bí ọ́. Ó pa wúsà kò bèdè odomu kó lè dọ̀lọ́rọ̀ kò sẹ́ni tó lè mú ọ sí. Ó pa kìnìún lẹ́nu mọ́ fún Dáníẹ́lì. Alágbára ńlá nìyàn, ìwọ lọba tó ń gbénú iná dára. Ó tẹrí àwọn ọ̀run ba, òkùnkùn sì bẹ ní abẹ́ ẹsẹ̀ rẹ̀. Bàbá mi tó fi òkùnkùn ṣe bí ìkọ̀kọ̀ rẹ̀. Ọlọ́run tó sọ àyà nínú àwọn ọ̀run. Òkun rí ọ ó sá, Jọ́dánì rí ọ ó padà sẹ́yìn. Ọlọ́run tó jókòó lórí òbírí ayé, orin lórí omi láìrí. Alápánlá tó gbé gbogbo ayé lọ́wọ́. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ó ṣe é gbámú. Àìlètúwò, àìlèdípẹ̀tà, àìlèpa, àìlètí, àìlèkú, àìlèdíbàjẹ́, àìlèdádúró, àìlèdí lọ́wọ́, àìlèdí lọ́nà, àìlèdálẹ́jọ́, àìlèdálẹ́bi, àìlèbáfigagbága, ẹlẹ́wà jùlọ, ọlọ́lá jùlọ, ọlọ́rọ̀ jùlọ, ológo jùlọ, olówó jùlọ, olóye jùlọ, olókìkí jùlọ, oníwà jùlọ, onímọ̀ jùlọ, ọlọ́gbọ́n jùlọ, alágbára jùlọ, ọba tó fi ọba yàtọ̀ ọ̀run jẹ sẹ́nikẹ́ni ò fi jẹ o, alágbádá ńlá o, alágbádá iná, alágbádá ọlá, alágbádá iyì, alágbádá ìgbéga, alágbádá ìyìn, alágbádá ìyẹ́, alágbádá ẹwà, alágbádá agbára, alágbádá àlàáfíà, alágbádá àṣeyọrí, alágbádá àánú, alágbádá òkìkí, alágbádá ògo, alágbádá owó, alágbádá ọmọ, alágbádá òye ọ̀fẹ́, alágbádá ọrọ̀, olórúkọ tó pọ̀ jaburata o. Ta ni ẹ̀pọ̀ Olódùmarè ò bá tún yìí bí ó ṣe ìwọ? Níwájú rẹ̀ IwoNi, lẹ́yìn rẹ̀ IwoNi, lẹ́yìn ìwọ ló tún kù. IwoNi o, IwoNi, IwoNi.